gbádùn lórí ọmọ mi lórí mo ṣe wá rí fún ọjọ́ bí ẹ̀yin ló ṣe tí tó lọ fún wa tẹ́ wá ṣe ń sì fún wa. àwa náà ni ọlọ́run ti ṣe dáadáa wọ́n yóò lọ bí wọ́n ṣe lẹ́yìn ní ìsìnkú mẹ́rin máa ṣe sí báyìí. àwọn owó yìí dájú ọmọ ẹ̀gbọ́n ní màrí ẹ̀ happy birthday nàgbà. ìwọ jáde ọmọ tó ṣe ti ní sùúrù jáde. ẹ̀gbọ́n mi rí òun ni. Look at you. sẹ́sì kọ́ni òun ni. ọmọ ẹ̀gbọ́n wọ́n ti sọ fún mi tẹ́tẹ̀lẹ̀ náà rẹ̀ ju wọ́n ti sọ fún mi pé ó fẹ́ ṣe bẹ́ẹ̀ ní on the 11th April ó ti dá wa ní. sẹ́sì a máa dà fún mọ̀ yìí. the short bẹ́ẹ̀ de eléyìí yẹ ó máa láàrin ó máa dùn nítorí pé ọ̀pọ̀ yìí wọ́n ti sọ fún mi láti ọjọ́ ìjọ ìpín kí wọ́n bá ṣe bẹ́ẹ̀ dé ní MC wọ́n ti yẹ MC báyìí MC bò ní ìbò ni àwọn pírẹ́tì ẹ̀ wà wẹ́ let me just use this opportunity to greet her so that wọ́n lè mọ̀ pé ó ti ẹ̀ báyìí MC now sẹ́ẹ̀sì ọmọ òkè àwọn pírẹ́tì ní kí n máa kí ẹ o wọ́n ní kí n máa kí ẹ wípé happy birthday to you long life and prosperity gbádùn ọdún kan ni o ní ṣìrìn o lágbára ọlọ́run ẹ̀ kó èrò kojú wálé ni o àbí kí ló ní láti ẹyẹ ṣàdúrà wò máa ṣe sẹ́sì wàá ti máa gbọ́ ògo rè gbádùn ọdún kan gbádùn 1 million years wàá ṣe tọdún tó pọ̀ wọ́n ní wáìtì wàá ti máa gbọ́ àwọn olóore wà tó yìí wọ́n mi àjáde lórí kàkà ọṣẹ jàre so ìyá Mary ogun tó wà bẹ́ẹ̀ ni pé ẹ̀ṣẹ̀ gbọ́ mi sí ọmọ yìí mú láti lọ lẹ́jẹ̀ because ìbẹ̀rẹ̀ bá ìyá sẹ́sì àwọn ẹ̀gbọ́n ẹ̀ wọ́n ti pè mí àwọn brọ́dà ẹ̀ wọ́n ti pè mí ìyẹn sẹ́wẹ̀ká Ayọ̀mídé àti ṣẹ́ṣẹ́tì wọ́n sọ pé kí n máa kí ṣẹ́ṣẹ́ gbọ́ tí mo sọ bẹ́ẹ̀ kan yẹn àwọn pẹ́rẹ́ǹtì ẹ̀ Mr. Oke Samuel àti Mrs. Oke Fọlákẹ́ wọ́n ní kí wá ṣé kí ni kí wọ́n bá wọn ṣe MC fún ó ṣe MC so mo ní láti kí ni lọ sí ibẹ̀ dábàá lè dìbò. ẹ wo oníṣẹ́ yín so.